Ilha Chu, Ilha Mó. Hey! Ilha Chu. O timu mi gbagbe o. Ibanu je pako. Jesu. O timu mi gbagbe o. Ibanu je pako. Ye ye ye. Ase ware ni se Oluwa. Oba ti mo pe to nje. Ase ware ni se Oluwa. Oba ti mo pe to nje. Jesu ti ki doju ti ni. Eyin wo. Eyin baka wo. You go and pack all your loads. You are leaving this house today. Pack gbogbo ere to fuya dele to wugo. Go get out. Go get